Oba Sikun Láyọ̀ Ìṣẹ́lẹ̀ Àmájẹ́sí Ọba Sikun Láyọ̀ Lálékè Àtiwọ́pẹ́ Ọlábìrán Kẹta Agbóhùn Ìlú Ọ̀gbàgbà. Kí ni nǹkan tó fa ìjà náà gangan? Kí ni nǹkan tó fa ìjà gangan náà? A ti wà lórí à ń kòyí ọ̀dọ̀ AIG látàrí AIG ìbáde lórí ó kó àwọn ọba bíi mẹ́sàn-án jọ kan lọ síbẹ̀ pé à ń tẹ̀sìn láì fún adẹ̀ lọ ọbẹ̀ tí à ń tẹ̀sìn láì fún ọlẹ́yìn ọlá àgbọ̀dọ̀ máa talẹ̀ ní domain wa adẹ̀ sọ fún pé àkalẹ̀ nígboro ọ̀dọ̀ wa la fi ń ta ilẹ̀. Ṣé ti ń gbọ́? Bẹ́ẹ̀ni mo ní ọba tí mo ní ilé ọ̀gá àgbà mọ́ta ọgbọ́ba ìpínlẹ̀ dẹ sọ pé ẹ̀ńtọ́jọ́ lè gbó sọ pé lè gbó ló ń ta ẹ̀ńtọ́jọ́ ti ta sọ fún ta ló ń ta. Àsọ̀ngbà náà wọ́n dẹ̀ sùn pé àti àṣèyàn wọn pé peace meeting ń wò ó kọjẹ́ kọ́ head wàhálà lọ dálẹ̀ ń bẹ̀ náà kí ń tọ́jọ́ tó fi dàjókòó yẹn rú nílá fi ẹ̀. So wọ́n dẹ̀ dẹ ilé ilẹ̀ ó ti bí a ti ń fún bá ní sọ̀rọ̀ sí ẹ̀yìn kábíyèsí ẹgbàlá sí àlàyé pé àbẹ́ nìkan jà oníkanpọ́lọ́pọ̀ wọ̀nù apá àgbọ̀dọ̀ talẹ̀ adẹ́sọ fún àtàlẹ̀ ọ̀dọ́ ẹ̀ olùlégún náà sọ ọgbọ́n ìwà yòókù náà sọ bẹ́ẹ̀ ó ní èmi tí mo wá wà ní àbàdo á ní òun sọ̀rọ̀ owó náà sọ̀rọ̀ àbúrí ẹgbà mo ń gbọ́. Ó ṣe bẹ̀rẹ̀ sí ní gbámi lójú mú ní president of AI commissioner of Chiefs of Local Government Affairs and president of commission for land and surveyor and president of alaga ìwó local government and they all ọba you are there. Hello. Ṣé ìgbò kì í ṣe ìsọ̀rọ̀ sí ẹ ló fa ìbínú tí ó fi dìjà báyìí? Ṣé ìsọ̀rọ̀ sí kan tó ń sínú fẹ́nìkan sọ̀rọ̀ tó ń fa ìbínú fún? AIG gan ní àdẹ́sì lọ́wọ́ ló fi níbo làwọn ti lè máa talẹ̀ ọba kọ̀ọ̀kan tí ń bẹ̀lú ẹ̀ lálẹ́ à. Ìlú tó ń kálukú jọba lé ológun kálukú ní ṣàkóso lé lórí ó lẹ̀ láti pé mo ní mi ò talẹ̀ wo. Ayòkúrò náà talẹ̀ wẹlú ìlú ọ̀gbàgbà ní ilẹ̀ ibẹ̀ ní mọ̀ta ó ní bọ́lá ṣùgbọ́n ṣe ó ní wàhálà máa ṣẹlẹ̀ láìpẹ́ bó ṣe dìde níwájú AIG ni. Ìta àwọn ìjọba fẹ́ gbọ́ ẹ lè lọ sí ẹlẹ́sọ 11 ọ̀rẹ́ bá lórí ọ̀fẹ́ láti ní AIG and ó sì lẹ́jà ẹ̀dẹ̀ rẹ bá fẹ́ mọ̀ òdodo ẹ lọ síwájú ẹ lọ bí kọmíṣánná ọ̀fẹ́ lóko wẹ́ntà chiefs léèrè and ta alága ìwé local government president of all of them. Hello. Tó tó nǹkan bíi tó wọ̀ 3 minutes tó di pé mo wà alright òun díẹ̀ náà mo wá sọ àgbà cement lọ́dọ̀ ọlọ́pàá mi lọ́dọ̀ ní aṣojú aró bíbà yìí ó kàn fi lè tọ́jú mi. Ẹyin bó ni ojú yín wọn ẹni tí wọn bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọn ní báyà pé ọ̀fẹ́ bí ìpalára fẹ́ bọ́ ojú báyìí. Gbogbo ibi tó gbé bá mi ń fi lójú mọ́lẹ̀ mojú ó sì wà ń bẹ ni mo wá fún sí ní ìfẹ náà mo wá fún níbí. Ọlọ́run fún yín lálàáfíà. Ẹ̀yìn kí wá ni ìgbésẹ̀ tẹ́ wá fẹ́ gbé báyìí? Pọ̀jẹ́fà ọgbà tí ọlọ́pàá ọṣojú ọlọ́pàá rẹ̀ ti kọ́ statement. Èmi ni ọba agbájá Habib Adétòyìn ṣe olú ọ̀fìn ogbó kingdom arúgbó kòjú èkejì ọmọ àríkò padà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Èyí tó ṣẹlẹ̀ ni pé wọ́n pè wá fún peace meeting pẹ̀lú olúwọ̀ fi wò àwọn ọba yẹn apọ̀ ń bẹ̀ olúwọ̀ fi ní ogbó onígbẹ̀jẹ̀ òfin gẹ̀gẹ́ onísàrà òfin sú òǹnẹ́sẹ̀ pẹ̀lú olùpọ̀ àti olúwọ̀kẹ́ apọ̀ báyẹn níbẹ̀ commissioner of chief council and local government affairs náà wà ń bẹ̀ alága kanṣu ìwò wà ń bẹ̀ commissioner for land representative náà wà ń bẹ̀ níwájú AIG gangan AIG ní address wa lọ́wọ́ ó ṣe bí ìlú ìbọ̀dẹ̀ ti na agbowó ọgbàgbà nìyẹn vice chairman ó ń na gidi gan fẹ́fẹ́ jẹ bẹ́ẹ̀ lójú ẹni o hospital àwọn àbáyé lásìkò àrò. So n ti a kan wo ti ni pe ti government ma wo na o ni lati to ko suspend there because kò yẹ kó ba tó jẹ olúwo tó diwo tó tuluwo tó tóbi tó bá yẹ kó máa dọ̀tí wo káàkiri tó kó suspend there na láti ṣerú nǹkan báyìí níwájú ìjọba ó sì wà station náà ní ìsinyí ó ti ní kó máa kọ statement wọn ti di nílẹ̀ sí ọ̀dọ̀ AIG báyìí. Kí ni nǹkan tó fa ìjà gangan? Èyí tó fàjà ni wípé ó sọ wípé òun ló ní gbogbo òlu wa òun ló ní ilé ogbó òun ló ní ọ̀gbàgbà pé à ń talẹ̀ òun a sì sọ pé àtàlẹ̀ rẹ̀ pé ilẹ̀ luwa là ń tà ó ṣe bínú dìde nìyẹn o